coach oju e wa ja wa mo ni ba fi form en ya gbo se bo ni obe ta wele yese ti le fi do oni gbogbo e laye ogbo aye o wa gbesin ti wo na ni sabi won ni gbo o se sin me dogbon so se ro ti me la to me iyawo mi wa di opo ti o ba sun won ni akoju e si na ina to ko ti o sun won ni akoju e so mi omi to wa ko ti o tun sun won ni akoju e so orun gangan ewo ni ka se kabiyesi sa wa pe iyawo bala abi ewo oro iso si ni lenu buyo si o iso o se pale yo si se tu danu abi kile ru pa le sisi eh oloye ka wa so pe bobirin ti ni wa to oun na la wa to ba nbi kini abi bo ewo kabiyesi a soro iloku oru ni aro ogu oru ke yi o dile ba ti mo eyi ti di oku asan lati ede ni won ti mo ibo ti o wa ba yo ba oloye ja kabiyesi e mo di ya mi o lo I'm not sure. Oh, Lenu. Ben, you must. Oh, that's a better new. You want you one more, so come on, my dear. I'll get all of them, Major Tafarao. As I said, better new. Oh, dear, you can come. You must so bear for. Bana. Eh, oh, what's set up? Oh, damn, I'm a mouth for. Oh, one pay, I'm bassing money. King, pay one month, one more, mummy, and lay you. O mi ti amuni sin be yan ba ti ma je ilu be ma ki toro abama na ni ogbeyin oro re isa nu mi mo fe bi ona se iya to bi iya re ko laje iya re o laje iya laya iya re o laje iya laya iya laya ja la to bi iya laya iya laya iya baba la baba re o laje o to iwa wa ni won ma ka je nle ah oro anu ka leleyi Abama si ti gbeyin oro re. O se je mo wi fun. E sa lo re. Ani oba dedapo yin se. To ba taye wa, yo ka ba mo.
ni won ma mo so won ma ma je iwo gan to wa ni won ma mu mi eleye aba ma je ti e lato ni lo iwo kan aga aga bi bi agere wo lojumo to mo yi soro mo to goko ti o ko le dale ah o ye lati ko bere e lo ti ko le abi to wa da lare ah baba mi se ori won ti e iwa bi murin gidi bi video ko to yi lo ni o fa je lo mi mu baba mi ori mi o ye ori mi ye orun mi o ori mi baba mi orun mi ye ori mi o ye ori mi o baba mi ori mi o ye ye arin igbere ye arin igbere luko ta pe su odara aja baba gongo luko ta pe woku ye mo mo luko ti e pe ku mo mo luko ti e pe arun iku oni pa mi arun oni gbe mi de ati se ise alakoko o ku ti elekeji eni ni iya deda po pe iya oba fun wa ni abo moju ba iya o mo ki gbogbo eyin egbe patapata o a ni ti kini wa ise o ase a ti e le ti se nitori fun pe kini owo wa laye wa abi be ko omo mi omo oba deda po mo ti fun ni oyan aye mu gbogbo agbara re patapata o si ni mo ti gba ti oku eyo kan be ba gbewo ni nsin o fu ya luluju owu lo emi ti wa fa kale laarin gbogbo yin o gbogbo ta ba win ni e fi se bo win e gun lodo iba si win e lo temi ojuba n lo to ba wa ri be abe ni agbon yeye o e a deda po oba fun wa laarin wa nbi Oba dadapo I don't know.